tó yí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ní 1999 fún mi ó lè rí kankan ká 1992 ńkọ́ 1993 ńkọ́ pé 1993 ká yí ẹ̀ṣẹ̀ tó ṣe lọ́dún náà ṣọ̀ṣẹ̀ rárá ni gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣe lọ́dún náà ó ti gbàgbé ó ti ń bá nǹkan míì lọ tá bá ní ó ká gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ láàrin bí 20 years ago nísìnyí bóyá ó máa fi tipátipá ka 10 ó máa ka 20 ní ọjọ́ bá tiẹ̀ jẹ́ ni tó tún ní self accountability so wá fẹ́ sọ pé ẹ̀ṣẹ̀ tó ṣe ojú bá ní lọ ọ̀dà yìí tó ń ṣẹ̀ tó wulẹ̀ tí ẹ̀ mọ̀ ìpẹ́ṣẹ̀ ní ńkọ́ gbogbo ẹni wọ́n ń kọ kalẹ̀ lẹ́rú yẹn fi gbọdọ̀ bà wá. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Astaghfirullah subhanallahi walhamdulillah. Wa la ilaha illallah wallahu akbar. Wa la hawla wa la quwwata illa billah. Adada khalqihi wa rida nafsihi. Wa zinata arshihi wa midada kalimatihi. ومنتهى العلم ومبلغ الرضا اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم أهل الله mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ t'Ọlọ́run àtànábì nínú ọkùnrin obìnrin gbogbo mùsùlùmí jákèjádò ayé tẹ́ ń wò mí gbọ́ mi dédé àsìkò yìí assalamu alaikum wa rahmatullahi wa barakatuh àkú ọlá Jímọ̀ tèní àkú ọjọ́ ńlá albarka rẹ̀ jẹ́ ọba wa kalẹ̀ Ọlọ́run a béèrè lọ́dọ̀ wọ Ọlọ́run kó jẹ́ àsopọ̀ Jímọ̀ láyé nínú Islam jámara láàfíà ṣe wọ́n nínú iman kámara zikí aláàlì ṣe wọ́n nínú ihsan Ọlọ́run jẹ́ láti bọ̀ tán rí gẹ́gẹ́ bá ṣe ń dára wa lẹ́kọ̀ọ́ bọ̀ tán ara wa létí Ọlọ́run nípasẹ̀ orúkọ Ọlọ́run tí ń jẹ́ Al-Hafiz láti bí ọ̀sẹ̀ méjì tá júwe fúnra wa wípé bàbá ń wá olùṣọ́ olùdáàbòbò ń ta lè gbẹ́kànlé ta lè gbára lé dàbí Ọlọ́run kò sí tó bá jẹ́dà ló fẹ́ gbára lé ẹ̀dá ní náà gbára lọ́lọ́run bí ó gbára lọ́lọ́run ó gbára lẹ́dàá míì kò sí ní tó dájú àfọlọ́run Ọlọ́run máa dá dúgbò wa bẹ́ẹ̀ ni ń pé ká wá dependent a lè dáyé ṣe a lè kódà a lè dá ọ̀run ní ọ̀run tá à ń sọ yìí náà àlìjẹ́nnà yìí a lè dábẹ̀wọ̀ àfi pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run gbogbo apápátá láfarati kankan a lè dáyé ṣe a bá ń wá ń tá farati àfi ká farati Ọlọ́run reason tá fi gbọ́dọ̀ farati Ọlọ́run àti sọ fúnra wa lẹ́kùnrẹ́rẹ́ ká tún má padà bẹ̀ síbẹ̀ torí òun ló lè ṣọ́ wa ló lè ṣúgbà wa ló lè dáàbò bò wá àti gbogbo nǹkan tá a ní àti dúkìá wa ó gbogbo ibi tí wọ́n bá ti ń tàn pé mọ́ wọ́rì à ń bẹ lẹ́yìn rẹ̀ wọ́n ń tàn ọ́ ni o gbogbo àwọn tí wọ́n láwọn wà lẹ́yìn wọn lánàá gbogbo náà ti fayé lẹ̀ wọ́n ti kú gbà wọ́n láwọn wà lẹ́yìn wọn tí kú tú wá ká wọn mọ́ tí kú tú wá mú wọn mọ́ àwọn tán láwọn fẹ̀yìntì lọ́dọ̀ ṣe rí i pé wọ́n save kò sẹ́ni tó save lọ́wọ́ Ọlọ́run ẹni tẹ́ lè sádi tẹ́ fi save náà lọ́lọ́run torí òun náà ni ó mú yín àfikẹ́ sádi ọlọ́mọṣá gbà wá lẹ́rú láàfin tú Al-Hafiz fúnra wa nínú ìtumọ̀ tí Al-Hafiz wá ní ṣẹ́rí olú ìta aṣọ sẹ́yìn ìtumọ̀ kan ní olódìdí ìtumọ̀ ń pọ́lọ́hun ṣúgbà ẹ̀mí wa ń ṣúgbà dúkìá wa tó ń ta ní ó díndí ìtumọ̀ mi wá ni pé àwọn iṣẹ́ tá à ń ṣe èyí tó dáa níbẹ̀ àtèyí tí ò dáa níbẹ̀ Olúwa tún mójútó ń ṣọ́ ṣíṣọ́ tá mọ̀ tú sí ṣíṣọ́ kẹ́dà náà sọ pé mò ń ṣọ́ o mò ń wọ̀ o wíwò ṣíṣọ́ níbi tó kù sí àti ibi tó dáa sí Hafizu okọ Ọlọ́run ọba tún túmọ̀ bẹ́ẹ̀ tá bá tú kíní tá tú kejì ya àti ìtú tán Al-Hafizu tí ń ṣọ́ ẹ̀mí wa ká burú ọmọ bá ṣe wá tí ń ṣọ́ nǹkan ní wa ká burú ọmọ bá kọlù odindinu ìtumọ̀ kan náà túmọ̀ Al-Hafiz Olúwa tún wá ń jẹ́ Hafizu onítùmọ̀ kejì náà òun ni pé ń ṣọ́ ń tà ń ṣe èyí tó dáa níbẹ̀ èyí tí ò dáa níbẹ̀ ń ṣọ́ ń tà ń sọ èyí tó dáa níbẹ̀ èyí tí ò dáa níbẹ̀ kò sí èyí tí ó ráre nínú iṣẹ́ wa ìtumọ̀ rẹ̀ nìyẹn alámòjútó iṣẹ́ wa ń dáàbòbò iṣẹ́ wa kó má jùnà kó má ráre ní tó bá ṣe eré tó ṣe sàárà fún yẹn tí ó bá mọ̀ tó bá ti gbọ́tùmọ̀ okọ̀ Ọlọ́run ọba yìí níwọ̀n ni ó máa dùn ọmọ wọ́n lọ tọ́ dàgbà yín wọ́n ń bọ̀ ló kọjẹ́ káàkiri ọ̀ràn lọ lé ìwé ni wọ́n sọ pé kí wá ló ṣe nínú ọ̀rọ̀ mi kódà kò ṣe nǹkan kan òun náà ló ti kọ́kọ́ pè ọ́ láhùn ẹni tó bùn ní oúnjẹ jẹ tí tún wọ́n ń bà ọ́ jẹ́ káàkiri fáwọn èèyàn gbogbo ọ̀nà táwọn èèyàn fi mọ́ bà wá lọ́kàn jẹ́ lẹ́yìn tá a bá ṣe rere sí wọn nkèmí sì mo wúlò fún nígbà báyìí ó ti gbàgbé ni tó bá ti mọ̀ yí pé iṣẹ́ tó ṣe òun ò jùnù ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ò ní retí ọpẹ́ lọ́dọ̀ ọmọ ènìyàn ò ní retí ìkọ́mọ ènìyàn kan mú oore àìmọ̀kan lọ́dà Yorùbá láàmú ń jọ́ tí Yorùbá ń sọ pé ẹni aṣoore fún tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù ni àìmọ́lọ́run ni bá a bá ṣoore fún èèyàn tí ó bá dúpẹ́
orí yín ò dùnnú. Àwọn sọ pé tá bá ṣoore fún yẹn tí ó bá ti dúpẹ́, àwọn ti rò pé ọpẹ́ yẹn gangan lèrè táwọn retí nídìí iṣẹ́. Tá bá ṣoore fún yẹn tí ó bá ti wá dúpẹ́ ọ̀hún, á já sí pé bígbà pọ̀ ṣiṣẹ́ dànù, bí ọlọ́ṣà kò ní lẹ́rù, bígbà kó lè wá jalè owó tó náà, bígbà kó lè jalè rẹ̀ ni, kò nítumọ̀ lọ́dọ̀ Yorùbá, bẹ́ẹ̀ ló nítumọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Torí ọba tí ń jẹ́ Hafiz, ọba tí máa ṣọ́ nǹkan, iṣẹ́ rí tó ṣe yẹn ládàá rẹ̀ ò ní jùnù lọ́dọ̀ Ọlọ́run. Tó bá sọnù lọ́dọ̀ ẹni tó ṣe fún tí ó mọ̀ lórí, kò ní jùnù lọ́dọ̀ Ọlọ́run. Ayé ṣàṣedànù, kò ṣàṣedànù iṣẹ́ àti iṣẹ́ rí, kò ṣàṣedànù ń bẹ, àti iṣẹ́ bí kò ṣàṣedànù ń bẹ. Lóòfin nídìí kárí mi tó bá ń ṣe dáadáa. Torí àwọn èèyàn tó fẹ́ kán rí ọ yẹn, wọn lẹ́san tán lè san ọ́. Hafiz ń bọ̀ ṣọ́ṣẹ́ yẹn tẹ́lẹ̀ náà, iṣẹ́ rí tó fẹ́ ṣe o, sàárà ni o, ìrun ló fẹ́ kí ni o, hajj ló fẹ́ ṣe ni o. O ní láti wá múra kankan pé àfikọ́ kan yín Mẹ́kà, àfikọ́ ṣe dáadáa yìí kí gbogbo èèyàn mọ̀. Ẹ bá announce owó tí mo fi kalẹ̀ yìí pé èmi mo fowó báyìí kalẹ̀. O ní díẹ̀. Torí Hafiz gangan ní mójútó rẹ́kọ̀dù, ó ti wọnú rẹ́kọ̀dù rẹ ní kété tó ṣe ní. Kódà bí wọn bá sọ síta, kódà bẹ́ni tó ṣe fún ọba mọ̀ tí ọba mọ̀ lóore fún ọ. Níjọ́ tá bá ti gbọ́ túmọ̀ Al-Hafiz yìí, ọba olùṣọ́ tí ń ṣọ́ṣẹ́ wa, tí ò ní jùnù láíláí ó kéré ó tóbi nínú iṣẹ́ rí. Kódà kó fẹ̀rín lásán pàdé mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ kó tújú ká sí. Òjíṣẹ́ ńlá Nábì sallallahu alaihi wasallam jẹ́ àmọ́ ìpè sàdákà ní sàárà ni. Ń pé ó lówó lọ́wọ́ àmọ́ ó máa tújú ká sáwọn èèyàn. Kí ló ṣe yín? Ẹ fajúrò, kí ló ṣẹlẹ̀? Ọ̀dà sínú yín ò dùn ni. Kọ́ ọmọ báwọn èèyàn tán ṣòro wọn nípasẹ̀ àwàdà, nípasẹ̀ kọ́ ọmọ mọ́rọ̀ ọ̀rọ̀ tútù, ọ̀rọ̀ dúdùn, kọ́ ọmọ mọ́ wá sínú ọkàn wọn. Eléyẹn náà ti tó ní sàárà àti wáyé pín lọ́lọ́run ní ọ̀rọ̀ Ọlọ́run. Sórí bó ṣe mọ̀ yẹn náà ń wọnú ìwé rẹ̀ o, kò jùnù rárá. Ọ̀pọ̀ nínú iṣẹ́ rí tá a ti ṣe tá a mọ̀ ipa àṣìṣe rí gan. À ń bẹ lọ́hùn kó má ṣàlù àwọn iṣẹ́ rere wọ̀nyẹn, kó fi yáfi wa ní gbogbo ibi tá a kù sí, kó fi ṣàánú wa tó bá dijọ́ àlùkìyámà. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ó rí kẹ̀ tí ó rí gẹ̀ níwájú Ọlọ́run jọ́ àlùkìyámà, àwọn iṣẹ́ rere tí wọ́n fojú bàbàrà, tán ti fojú kéré, kódà kò mọ̀ ipò òun ṣe rí. Torí tó bá bàbà rẹ̀ yóò ti bàjẹ́ látayé, bí kó padà ṣèrègùn, àbí kó ti padà ṣe nǹkan tí ó bàjẹ́. Amófojú di ọkàn ṣe tọkàntọkàn. Nípa àkíní ìkéré nínú tágbára mi ká, bóyá l'Ọlọ́run fẹ́ lò. Torí tó tóbi lójú rẹ̀ tó palẹ̀ mọ́ fún, tó save owó kó tó ṣe sàárà, àwọn tó lọ hajj tó ṣe rí, bóyá ó ti bàjẹ́ pẹ̀lú kárí mi. Bóyá ó ti bàjẹ́ pẹ̀lú àwọn nǹkan mi tí ń bàṣẹ́ jẹ́, torí tóbi lọ́kàn rẹ̀. Torí tó ṣe tí ò tóbi lọ́kàn rẹ̀ tí wọ́n gan ti gbàgbé òun, a máa sábà tóbi nínú àwọn ìwé tí wọ́n ń kọ sí. Àwọn iṣẹ́ wọ̀nyẹn tá a bá ti ṣe kò jùnù lọ́dọ̀ Ọlọ́run o. Kódà bí bá ń jùnù lọ́dọ̀ ẹ̀dá, kódà tí wọ́n tó ṣiṣẹ́ gan bá gbàgbé, Ọlọ́run ò gbàgbé ẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn èyí tá a ṣe tí ò dáa, ọba tí ń jẹ́ Hafiz ń ṣọ́ gbogbo ẹ̀. Ìkan kì í jábọ́ mọ́ àwọn tọ́lọ̀ nìkan mọ́ nǹkan kì í jábọ́ mọ́ lọ́wọ́. Ó ní wa inna alaykum la hafizin. Èmi gangan Ọlọ́run ọba yìí ń jẹ́ Hafizu. Ó ní wa rabbuka ala kulli shay'in hafiz. Olúwa ọba rẹ̀ ìwọ Muhammadu, olúwa ọba rẹ̀ tó ṣẹ̀dá rẹ̀ tó rán níṣẹ́, olùṣọ́ ni tí ń ṣọ́ gbogbo táwọn kèfèrí yẹn ṣe. Gbogbo nǹkan ṣe pátápátá ni mò ń capture lọ́wọ́ recorded. Hafizu ni mí, mò ń ṣọ́ dúdú ẹ̀. Ó tún wà inna alaykum la hafizin. Mo wá wulẹ̀ yín àwọn áńgẹ́lì kan, màláíkà kan. Ẹ máa bá mi ṣọ́ mi ènìyàn. Ẹ máa bá mi ṣọ́ kálukú wọn. Kiraman katibin. Alápọ̀nlé ẹ̀dá ni wọ́n. Wọ́n ń kọ́ gbogbo ń tẹ́ ń ṣe kalẹ̀, ya'lamuna ma taf'alun. Gbogbo ń tẹ́ ń ṣe lákòókò kọ̀ọ̀kan ni wọ́n mọ̀. Àtìgbà tó rò pé o ti tilẹ̀kùn látẹ̀yìnwọ́ nìkan ló kù, o lè ṣe ń tó bá wọ̀n, o lè sọ ń tó bá wọ̀n. Gbogbo ń tó ń sọ ní bòńkẹ́lẹ́ yẹn wọ́n mọ̀. Gbogbo ń tó ń ṣe ní bòńkẹ́lẹ́ tó ń pé báríkà, ẹnìkan kan ò rí mi. Mo dúpẹ́ t'Ọlọ́run bò mí láṣìírí, ẹnìkan kan ò rí mi. Ọjọ́ wíwà pé àṣírí rẹ̀ bò ní àwọn màláíkà pọ̀ ńbẹ̀ tí wọ́n ti kọ kalẹ̀. Àwọn hafizin, àwọn tán ṣọ́ yín lọ́wọ́ lẹ́sẹ̀. Ṣíṣọ́ ti protection tá à ń túbọ̀ kọ́ leléyìí. Ṣíṣọ́ wípé gbogbo tó ń ṣe kọ́mọ́ jùnù, àti ìtọ́ dáa níbẹ̀ àti ìtí ọ̀dá níbẹ̀ lẹ́rú fi gbọ́dọ̀ bá wa. Ń pé ọ̀tafà sókè yìí dó borí àbíbò Yorùbá ti wì, ọ̀ǹtàn rẹ̀ jẹ́ ni. Nítorí pé ibi tó sá pamọ́ sí tó rò páṣírí rẹ̀ bò ẹ̀, ń pé jẹ́ ń fara pamọ́ síbí. Báwọn èèyàn rí ọ, Ọlọ́run ọba ń rí ọ, wọ́n dẹ̀ ti kọ kalẹ̀ sínú ìwé rẹ̀. Ó wá pọ̀ nínú ọ̀rọ̀ tá a ti sọ bẹ́ẹ̀ láyé, ó pọ̀ nínú ìṣesí tá a ti ṣe bẹ́ẹ̀ láyé, tá a rò pé kò wà recorded, àwa gan tá a ṣiṣẹ́ ti gbàgbé. In kunta nasiyaha lam yansaha Allahu. Gbogbo èyí tó ti ṣe o, tó ti gbàgbé, tó rántí mọ́, ó dá sọ yí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ní 1999 fún mi. Ó lè rí kankan ká. 1992 ńkọ́, 1993 ńkọ́, pé 1993 ká yí ẹ̀ṣẹ̀ tó ṣe lọ́dún náà ṣọ̀ṣẹ̀ rárá ni.
gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣe lọ́dún náà ó ti gbàgbé ó ti ń bá nǹkan míì lọ tá bá ní ó ka gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣe láàrin bí 20 years ago nísìn bóyá ó máa fi tipátipá ka 10 ó máa ka 20 ní ọjọ́ bá tiẹ̀ jẹ́ ni tó tún ní self accountability so wá fẹ́ sọ pé ẹ̀ṣẹ̀ tó ṣe ojú bá nẹ lọ ọ̀dà yìí tó ń ṣẹ̀ tó wulẹ̀ tiẹ̀ mọ̀ ìpẹ́ṣẹ̀ ní ńkọ́ gbogbo ẹni wọ́n ń kọ kalẹ̀ lẹ́rù yẹn fi gbọ́dọ̀ bà wá Olúwa ní tó bá dijọ́ kan yìí táwọn bá gbé ìwé yẹn jáde tán fún kálukú ní tiẹ̀ wa uridal kitab hataral mujrimina mushfiqina mimma fi ẹ̀rù ó máa bà àyà ó máa gbọ̀n fún gbogbo ẹni tó ti ṣẹ̀ lọ́hùn fún gbogbo ẹni tó lẹ́ṣẹ̀ lọ́rùn wa yaqulun kálukú ó máa pariwo sọ pé ya waylatana àgbákò dé ma li hadhal kitab irú ìwé wo ni wọ́n kọ yìí la yughadiru saghiratan wala kabiratan illa ahsaha èyí tó kéré ó tóbi nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo ẹ̀ pátá ní bẹ́ẹ̀ tó fi mọ́ yìí tó kàn fi mọ́ yàn lójú lásán tó fojú burúkú wò yàn ó sọ̀rọ̀ jáde o ọkàn mọ́ lójú lásán ìbẹ̀ lákọọ́lẹ̀ èyí tọ́lọ́run ó bá foríjìn yóò ṣẹ̀ṣẹ̀ wá foríjìn jọ̀hún àmọ́ pé kó wà recorded ó wà recorded gbogbo ẹ̀ pátá ní bẹ́ẹ̀ náà fawajadu ma amilu hadiran Ọlọ́run ní gbogbo ẹlẹ́ṣẹ̀ ó máa wá rí tóun gbáyé ṣe pátápátá gbogbo ẹni tó ṣe é dáa náà máa rí gbogbo tóun gbáyé ṣe pé so òun sóore báyìí ìjọba yìí kódò òun gun ọ̀ràn tí kóun ṣe yẹn lóore mọ́ ṣé ń ṣẹlẹ̀ sí wa láyé náà bí àbí ó máa ṣẹlẹ̀ tẹ́nìkan máa dúpẹ́ oore kan tó ti pẹ́ fún ọmọ náà àṣẹ́mi náà mo ṣe yín lóore yìí ẹ ti gbàgbé ni ẹ̀yin lẹ fún mi ní nǹkan báyìí ọ̀ràn tí mọ́ ṣe níbi tó oore ṣe ń dùn mọ́ òun tó ọ̀ràn tí mọ́ òun bẹ́ẹ̀ náà ní tẹ̀ṣẹ̀ ẹlòmíì tó ti bànújẹ́ tó tiẹ̀ wulẹ̀ mọ́ níjọ́ tó bànújẹ́ ń pọ̀ bànújẹ́ gan ọ̀sọ̀rọ̀ kan àwàdà ni wọ́n fi ṣe lẹ́yìn tó kúrò ńbẹ̀ tó ń sunkún ẹ̀ wọ́n ti kọ́ kalẹ̀ àwọn tó ń kọ́ kalẹ̀ wọn kì í gbàgbé hafidhina lọ́lọ́run pé wọ́n ń ṣọ́ yín gidi wọn kì í sùn nípa abóyá wọn ti sùn lọ́ngbà tí mo ṣe léyìí wọn kì í sùn wọn kì í gbàgbé wa ma kana rabbuka nasiya Ọlọ́run ní èmi kì í ṣe olùgbàgbé o gbogbo ń tẹ́ ṣe pátápátá àsọ̀hù ẹ̀yìn Ọlọ́run ti àsọ̀ gbogbo ẹ̀ ó ti kó gbogbo ẹ̀ jọ ń ṣọ́ gbogbo ẹ̀ in preserve ẹ̀ kọ́ mọ́ bá a jùmọ̀ ìtumọ̀ hafizu mi ta tún mú wálé nínú Ọlọ́run mọ́ṣà mọ́ ṣọ́ wa ṣọ́ gbogbo nǹkan ní wa kúrò níbi aburú bá wa ṣọ́ ẹ̀sìn wa kúrò níbi ká sọnù ṣọ́ wa kúrò lọ́wọ́ ṣètánì ṣọ́ wa kúrò lọ́wọ́ fẹ́nu àwa abẹ lọ́hùn gbogbo àwọn kùdìẹ̀kùdìẹ̀ wa nínú iṣẹ́ Ọlọ́run mọ́ṣà foríjìn wa gbogbo yìí tá a ṣe tọ́da Ọlọ́run mọ́ṣà ṣe àdípèlé ẹ̀san fún wa nídìí ẹ̀ wo ojú àánú rẹ̀ fi wò wá fìkẹ́ rẹ̀ bá wa lò fọlá rẹ̀ bá wa lò bó ṣe fi bá àwọn ànábì Ọlọ́run lò bó ṣe fi bá gbogbo àwọn ẹni Ọlọ́run ọba lò èní ni jímọ̀ ẹ̀mọ́dún àdúgbò pé a ní láti lọ jímọ̀ a ní láti wẹ̀wẹ̀ jímọ̀ a ní láti ṣàṣàlátù tó pọ̀ fún ànábì sallallahu alaihi wasallam Ọlọ́run jẹ́ aṣọ́pọ̀ jímọ̀ láì subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.